ìrà ló yẹ wá kó dẹ̀ máa tẹ̀ wá lọ́wọ́ tá a bá ṣe ra wa lóṣooṣù ọwọ́. Ìṣọ̀kan Yorùbá, òmìnira Yorùbá ló jẹ wá lógún. Ìṣọ̀kan Yorùbá, òmìnira Yorùbá ló jẹ wá lógún. Ṣàníjì lórúkọ tèmi ṣòkòkò. Ilé ọ̀sọ̀rí ètò bó tún ṣe máa ń dé. Ọmọ borí o. Lónìí a ti dé sí orí ètò wa láṣẹ Ọlọ́run, èmi àti yín òun náà lájọ ṣe tòní mo pe àkọlé ẹ̀ ní iná èsìsì. Mo pe àkọlé tòní mo pè ní iná èsìsì. Kí ni tá à ń pè ní iná èsìsì? Yorùbá wọn àti ẹ̀ máa sọ wípé iná èsìsì wọn ní kò gbọdọ̀ jóni lẹ́ẹ̀mejì. Ṣé bó ṣe rí ní lóòtítọ́? Torí pé nílẹ̀ Yorùbá wọn ní iná èsìsì kò gbọdọ̀ jóni lẹ́ẹ̀mejì. Kí ni tí ń jẹ́ iná èsìsì? Kí ni tí Yorùbá fi máa ń pa òwe pé iná èsìsì? Báwo lòwe ọ̀hún gan ṣe wá? Kí nìdí tó ṣe wá? Àwọn ọ̀nà wo la máa ń gbà lo àwọn òwe yìí tí a bá ń sọ? Ọ̀nà pọ̀ tí a máa ń gbà lò ó, ṣùgbọ́n màá kàn sọ díẹ̀ ńbẹ̀ wípé iná èsìsì kò kí jóni lẹ́ẹ̀mejì.